gbọ́ kàngó agogo ayọ̀ mo dúpẹ́ lílo àòní o aláyé ire. mo bá ń gbọ́ kàngó agogo ayọ̀ mo dúpẹ́ lílo àòní o aláyé ire. mo dúpẹ́ Grace ìjọ òbí rẹ ló ní jẹ́ ẹ̀kan adéjọ́ òbí. àtẹ̀pẹ́ lọ́sẹ̀ ìtẹ̀nà ìlọ àtẹlẹ̀ ẹ̀pẹ́ nínú ìlera pípé. wẹ́ abáláyé mọ́tì ayé tí yẹ ọ́ ẹ̀kan àbàjẹ́ fún ọ yìnyín ni. ọba ń gbọ́ kàngó agogo ayọ̀ mo dúpẹ́ lílo àòní o aláyé ire. ìkàṣin lárigbó wà á tẹ̀lé pẹ́. ìkàṣin lárigbó wà á jayé dalẹ̀. àmọ́ pàwọ́ bèrè níjòbí wẹ́ẹ̀kan akánjú kú. ìkàṣin lárigbó wà á jayé dalẹ̀. òkè òkè lẹ́wúrú ìsìnwé àrẹlẹ̀ lọ túbọ̀ ga yíyá sí. ìkàṣin lárigbó wà á jayé dalẹ̀. ọkàn ìkàṣin lárigbó wájọ láwọn ọlọ́run pẹ́. ìkàṣin lárigbó wà á jayé dalẹ̀. nǹkan panamọ́ òkè mi yá kó lóríire. adùn bá wáyé adùn bá ròde. mo dúpẹ́ Grace Adaramola òní ìjọ kẹrìndínlógún oṣù kejì ọdún 2025 ìlépa àádọ́ta ọdún gẹ́rẹ́ kò ó délé ayé o. ìyálàjẹ́ onígi mi ṣe ní kó àdá gọjọgọjọ o ọlọ́run ní kò bí ire sí ọ. Èdùmàrè lídìrí ẹwà akíkọ rẹ kó jẹ lógbé. ó ti dára yìí fún ọ ẹ̀kan àbàjẹ́ fún ọ láyé o. chlorophyll wí kí mi àbọ̀ ní gbàgede èyí kí mi yá akó lóríire. mo dúpẹ́ níṣẹ́ ni mọ́kàn á kì í ọbẹ̀ ológun èrú kì má kì í ọbẹ̀ olúwọ̀fà ọgbọ̀n o. agboolé Ẹ̀mìníwà láfa Olúkẹ́rẹ́-Èkìtì níṣu lẹ́yìn bàbá rẹ̀ ọ̀yá kájọ yádélé o. ìra ulé àdó ulé ọ̀lẹ́kàrà àdọ́kàn ìkì ìlú lérí. ọmọ amúkàrà sábẹ́ èwù jẹ́ ọmọ amúkàrà àṣọgbà o. ìkàrà ṣèjì sínú àgbàgbà ò tàbá rẹ̀ ń kókó. ọmọ olúpẹ̀ lílá òkè ṣá ọkàn ló lébẹ̀ ọ̀pá kan ní jẹ́ ọkàn dín lébẹ̀ ọ̀rà kan ní sí. ọmọ ńlá lílá òkè ṣá ọmọ ilé òjòlá òyìnbó ọmọ ìyànmọ̀dì ọmọ bẹ́ẹ̀ ìmọ̀ràn o. ọmọ alágbàdo àyà ìyá tí ariwo ọ̀nà kéwé sínú àgbàdo orí ìrọ̀mọ̀ bọ́ nírúgbà. òṣùpá àgbáyé tètè ìràn lálẹ́ tòkè sámẹ́rún sọ́dí. ọmọ ọlọ́dún ìjọ mẹ́jọ ọmọ àpapọ̀ ṣọ̀ṣẹ̀ mú màlúù ṣọdún ìgbàgbọ́. ọmọ mi kórè ìdíṣu ọbùtún. ẹ̀mí ìrẹ́kọ́ ṣọdún èyí ò lédè aṣọpọ̀ lọ́pọ̀ o. wà á ṣọgọ́rùn ọdún láyé nínú ìlera pípé nínú ìrèkété. ìrèkété kọ́ yẹ ó ẹ̀mẹ̀ àfò